Eh yo obirin tin ba so dada ke so pe mo so o. Ehe. Me l'Olorun wi so obirin yes or no? No. No. Eh l'Olorun wi so obirin. Sugba okunrin oju ko la dani. Eh. Te ba so me fo obirin o me ni eh ela. Kini? Mo me yan kan to gbe ko gbudo gbo obirin mu lataaro dani aye obirin e baje. Te ba tun wa di me ni ta ba riru won marun aye obirin e baje. Boya mu webo. Won mu webo. E te ho da ki o ma wa ko se jaye okunrin. Won mu e to ba. Okunrin ba to se yan. Won lo wa ko se jaye so mu webo. Ni to ba mu webo ma gba fun. Ma gba fun. O le mu o. A jo janu so be to o. E ma ni mi so fun yin o. Okay, ba wo boys se arrange ara won yen. Liz and Johnny, e ma mo pe leni looto lo nkorin. Oh yeah, she ti ready. She ti ready. E sure. DJ. Liz and Johnny. Na so mama. Baba fun mi lola ola tojo la lo o when I'm talking about money no you want that will cause trouble ibe gba mi nowo baba ma je noju gba towo yen bade baba ma je shoku owo wa mi ola wa mi o ire ti de o ti de ayo mi ku o ori mi jo ma je se ku ka fe gbe e da mi jo o ma je se ru egbe ibade sin in life ni ke yan ma lowo lowo ibun omo babo lowo pariwo powo ni koko owo owo eyan aje o wa mi wale owo owo eyan ẹgbẹ́ mi náwó bàbá má jẹ nájú ìgbà tó yẹ bá dé bàbá má jẹ ṣọ́kù owó wá mi ọmọ wá mi ọlá wá mi o ilé ti dé owó ti dé ayọ̀ mi kú o ìgbà mo kọ́ rí o ìṣẹ̀lẹ̀ ń sàsọ̀ ìgbà mo kọ́ rí o ìṣẹ̀lẹ̀ ń sàsọ̀ bá ṣe kẹ́ mi ẹ má complain o. Oyori olowo oyori olola makole makole masile pe mu pe si apo gan oluwa lo ni blessing. Ẹsẹ̀ sàkẹ́ máa wá mi bọ̀ ire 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 ooo ti gbére pàdé olókùn. Gbére pàdé olókùn mọ́ rárá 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 rárá. Lọ́sà o, ọlọ́sà yẹn mọ́. Ti dárí afẹ́fẹ́, dárí ayọ̀ sọ́dọ̀ mi. Ẹ̀mí mi bá bọ̀. Orí mi o. Mama jẹjiya láyé mi. Màmá fún mi lówó owó tó jowó lọ. Bàbá fún mi lọ́lá ọlá tó jọlá lọ o. I'm talking about money. Not the wonder who cause trouble. Ìjẹgbẹ́ mi náwó bàbá má jẹ nájú. Ìgbà tówó yẹn bá dé bàbá má jẹ ṣọ́kù.
everybody. Thank you.